Greatest serpent. The greatest serpent. The greatest serpent. The greatest serpent. Lord of riches. The greatest serpent. The Lord of wealth. The greatest serpent. The greatest serpent. The greatest serpent. Láti òde lọ. Tóyìn, mo kí ẹ kú oríire. Dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ló wà bí tí wọ́n fẹ́ wà nírú ipò tó wà yìí. Àmọ́ kò sí àǹfààní fún wọn láti débẹ̀. Ó bá ọ̀pọ̀lọpọ̀ níbí. Ìkọ̀sẹ̀ kejì lẹ́lòmíì sì wà. Ẹlòmíì wà ní ìkọ̀sẹ̀ kẹrin. Àmọ́ wọ́n ti dé ìkọ̀sẹ̀ keje. Tóyìn, láti òní lọ, ìwọ ni the main bearer tuntun tí a ṣẹ̀ṣẹ̀ ní. Látorí mi, títí dórí gbogbo àwọn olórí tó bá ń wá sí ibi tí wọ́n bá dé temple wà níbí. Ìwọ ni main bearer temple yìí láti gbé mace lé wọn lọ́wọ́ láti fi darí ìpàdé. Nítumọ̀ wípé ẹ̀mí ẹgbẹ́ yìí ní àsìkò yìí Tóyìn ó wà ní ọwọ́ ẹ̀. Ṣọ́ra láti rìn, ṣọ́ra láti jáde, ṣọ́ra láti sọ̀rọ̀, ṣọ́ra láti hùwà. Gbogbo tó o bá ṣe níta ó lè ṣàkóbá fún ẹgbẹ́ yìí. Látòní lọ, congratulations. Mo ní kí n dúpẹ́ pé o ṣe gan-an ni Ọlọ́run á bá mi fọ̀pọ̀ ọ̀pọ̀ fún ọ. Àmì mọ́ mi bọ́ ṣé torí nǹkan tẹ́ ṣe pè mí wọlé nù mọ́ mi kò tọ́pẹ́. Ó yẹ kí n dúpẹ́ ó dàbẹ́ ní pé ò mọ gravity orin tó ṣe fún wa. Ṣorí lẹ́yìn Ọlọ́run ọba, you are the reason why daddy is alive today. No ma, Ọlọ́run ni ma o. O ṣé mo dúpẹ́. Kò tọ́pẹ́ ma. Thank you so much. Yes ma, ẹ pẹ́ fún wa ma. Tóyìn, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Okay. Jọ, iṣẹ́ wo gan-an ló ń ṣe? Mọ́mí, mo ti sọ fún yín tẹ́lẹ̀ mà, undertaker ni mí mà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni. Èmi mọ̀ wípé undertaker làwọn èèyàn mọ̀ ẹ́ sí. Bẹ́ẹ̀ ni mà. But between you and I and God Almighty, iṣẹ́ wo gangan ló ń ṣe? Mọ́mí, iṣẹ́ agbókùn ni mo ń ṣe. Undertaker. Tani tó